kò séhun tí ń lè lò láti fi kì ẹ́ ò pàdé mi. aláìsàmì Badmus sí o Ayọ̀ọ́lá ẹ̀pẹ́ nílé alárọ̀ mi ògún mọ́dẹ̀dẹ̀ o. happy birthday to you pàdé ẹ̀ aláìsàmì ọmọ ṣe o. ọmọ ẹ̀gbẹ́ alárọ̀ mi ògún mọ́dẹ̀dẹ̀ o. ilé ọmọ oníyẹ̀ fún àgbà ọmọ kúkúrú lọ́sàn-án gbọ̀rọ̀ lóru. ilé ọmọ alágbàlá kan rékéréké ọmọ alágbàlá kan rékéréké ọmọ ẹrú ń gbà ọmọ ń gbà wọ́n ní kán mọ́ gbà mọ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. ilé ọmọ àjàgánà bẹ́ẹ̀ péjú ta ló sọ pẹ́pẹ́ ò lómi o. bàbá ta ló sọ pẹ́pẹ́ ò lódò. ta ló wá lábàtà bútú tí ṣe bàbá omi. ta ló lábàtà bútú bàbá odò tí sàn. ẹ tẹ̀lé mi dẹ́pẹ́ alárọ̀ mi ògún mọ́dẹ̀dẹ̀ o. àwọn ọmọ apẹja fúnni lẹ́jà jẹ. ọmọ onígi mẹ́ta níbẹ̀ jù. ìkan ṣòwò o ìkan ṣòyùn. ẹlẹ́ẹ̀kẹta ní sàlárì tí ṣe bàbá sọ. ilé ọmọ àjàgánà bẹ́ẹ̀ péjú. ọmọ olówó etí èbúté. ọmọ Gbàdámọ́sí àìbùkì. ọmọ bọ́ bá dọjọ́ òrò kánà mọ́mọ́ wá. báná bá wá o báná bá wo ròdì ọmọ gbé. ọmọ onígi mọ́jẹ́gi mọ́jẹ́yàn. ọmọ arówó rẹ̀ rú o ọmọ arówó rẹ̀ rú mọ̀mọ́ arówó rẹ̀ kọ́. tọ́rẹ́rú ní ìsinmi ẹ̀kọ́ kì í síyàn. ọmọ ẹlẹ́sìn nílé àmúṣèrègùn. bó bá wà nílé àmọ́ dún bí òdìdí ẹni fúnni jẹ. ọmọ anífowóṣe ọmọ ọ̀tajà fowópamọ́. ọmọ ẹlẹ́wù wọ̀yíwọ̀yí bí bàbá yín bá wọ dúdú wọn àtún máa wọ funfun. ọmọ onídàá mọ̀jẹ̀gì mọ̀jẹ̀yàn. ọmọ ṣàgán búramúramù. ọmọ onígbẹ̀yìn ò máa ná bó bá dọjọ́ òrò kánà máma wà. báná bá wà o báná bá wo ròdì ọmọ gbé. àsọmọlé ọlá mọ̀ bá rìn látọ̀ ọjọ́ tó pẹ́. ọmọ baálé ọkọ̀ olúbàtàtà. ọmọ alárafa mi tìlú aráfa ò lẹ́pẹ́ alárọ̀ mi ògún mọ́dẹ̀dẹ̀. Aisha ó ti sọdún èyí ó ṣe tẹ̀mí tọkọtọmọ ìláyọ̀ ọlọ́run ọba oníjọ́ ọ̀sán kú mọ́ ń lọ́wọ́. ó torí ìlẹ̀kẹ̀ ọmọrùn gúngún wá sáyé. ìlẹ̀kẹ̀ tó yẹ kẹ́ra lẹ́gbẹ̀fà o.